àti òpin rẹ̀ yà ní pẹ̀kun. Number one thing we find in the power of transforming grace. Ohun àkọ́kọ́ ta rí inú agbára orí ọ̀fẹ́ tí ń sọ yẹ́ ẹni dọ̀tun. Is salvation from sin. Ó ní ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. Number two. Èkejì. Separation from the world. Ìyapa tàbí ìyara ẹni sọ́tọ̀ kúrò nínú ayé. Here is the area where many Christians are already losing ground. Ní ibi tí ọ̀pọ̀lọpọ̀ Kristẹni ti ń gbọ̀jẹ̀gẹ́. Here is a place where many Christians are losing the inspiration, illumination, and the light and the instruction of the Spirit of God. Ní ọ̀pọ̀lọpọ̀ Kristẹni ti ń pàdánù ìmísí Ọlọ́run, ìmọ̀le Ọlọ́run, àti ìtọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Here is one area where the devil is bringing a snare before the believers. Ipa kan nìyí tí Sátani gbé ń de ọdẹ fún onígbàgbọ́. And before you know it, kí o sì tó mọ̀, you have already been pulled away from the Lord. A ó ti fọ̀ kúrò lọ́dọ̀ Olúwa. Instead of being separated from the world, you are married to the world. Dípò ká yà ọ nípa kúrò nínú ayé, ó wà gbáyé níyàwó. And you are in agreement with the world. Ó wà ní ìṣọ̀kan pẹ̀lú ayé. And you are doing things that the world is wanting you to do to seek the praise of men. Ó wá bẹ̀rẹ̀ sí í ṣe ohun táyé bá fẹ́ kó o ṣe láti gba ìyìn ènìyàn. And then you lose your Christian stand. Nípa bẹ́ẹ̀ ó pàdánù pé o jẹ́ Kristẹni. But we are told that the evidence of the power of transforming grace in our life is that we'll be separated from the world. Ṣùgbọ́n a sọ fún wa wípé agbára orí ọ̀fẹ́ Ọlọ́run ti ń sọ ayé ẹni ìdọ̀tun ni pé a ó yára wa sọ́tọ̀ kúrò nínú ayé ìsinsìnyí. Of course, when you read the word of God. Nítòótọ́ nígbà tó bá ka ọ̀rọ̀ Ọlọ́run. If you are not born again. Tí o kò bá ti dàtún bí. Your mind will not accept the word of God. Ọkàn rẹ kò ní gba ọ̀rọ̀ Ọlọ́run. No, I don't accept that. Ó ní rárá ohun ò faramọ́ yẹn. If you have been influenced by the world. Ó bá jẹ́ pé ayé ló nípa lórí rẹ. You will say no, I cannot accept that. Ó ní rárá èmi ò lè gbà yẹn tèmi. If you have already backsliding in your mind. Ó bá ti padà sẹ́yìn nínú ọkàn rẹ. You have become like demons that love this present world. Ó ti dàbí dẹ́mà tó fẹ́ ayé ìsinsìnyí. When you hear the word of God, there is the rebellion in your heart, disobedience in your heart that will say no, I am with the world. If I cannot hold on to Christ and still hold on to the world, I will rather please the world. You're already a lost soul. Bí ẹ̀mí ìṣọ̀tẹ̀ àti àìgbọràn bá ti fi ayé rẹ ṣe ibùjókò, ohun tó tí ó tẹnu rẹ jáde ni pé rárá o, èmi àtayé ìkan náà ni wá ibi táyé bá ń lọ, lèmi náà ń lọ, o ti sọnù. In 1 John chapter 5. Nínú Jọ́hánù kínní orí karùn-ún. Verses 4 and 5. Ẹsẹ̀ ìkẹrin àti ìkarùn-ún. 1 John chapter 5 verse 4. Jọ́hánù kínní orí karùn-ún ẹsẹ̀ ìkẹrin. For whatsoever is born of God overcomes the world. Nítorí olúkúlùkù ẹni tá a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé. If there is anything that makes us to know a person is born again. Every day you are born again. There is the Spirit of God within you. Ẹni Ọlọ́run wà nínú ọkàn rẹ. Teaching you and talking to you. Tó ń kọ́ tó ń bá ọ sọ̀rọ̀. That present world is an evil world. Pé ayé ìsinsìnyí ayé yìí ga ayé búburú ni. The traditions of the world are evil. Àṣà ayé jẹ́ ibi. The customs of the world are evil. Àwọn àṣàdálẹ̀ ayé jẹ́ ibi. The ceremonies of the world are evil. Gbogbo ayẹyẹ ayé ló jẹ́ ibi. All the things in the world. Gbogbo nǹkan tí ń bẹ nínú ayé yìí. The moment you come to the Lord. When heaven enters your soul. When Christ is enthroned in your heart. When the peace of God first settles in your heart. When the forgiveness of the Lord first becomes apparent within. When the cleansing of the blood of Jesus is first experienced. Immediately you will see. The world you thought was bright. The world you thought was good. The world you were enjoying before. All of a sudden. The light. The glory. The grace. The power. The Christ. Within you. Will show you how corrupt and evil and wicked the world is. And immediately you will resist the world. Immediately you will know there is a battle between you and the world. And it says whosoever is born of God, in that battle he overcomes the world. And this is a victory that overcomes the world. Even our faith.
In verse 5, we see that overcomes the world. He says, show me the man. Show me the woman. Show me the boy or the girl. Who is he? Where is he? Where can we find him that overcomes the world? He tells us, he said, he that believeth that Jesus is the Son of God. Those are the people that have the real faith. Those are the people that will overcome the world. And the traditions of the world, they do not have any power on them anymore. In John chapter 2, verse 15, love not the world, neither the things that are in the world. If any man love the world, the love of the Father is not in him. Here is the word of the Lord. And I tell you that this is how we know those who are Christians. This is how we know those who really have faith in Christ. Because it says, if you love the world, the love of the Father is not in you. Before I became a Christian, the church I was going, I didn't know the Lord. I wasn't born again. The most important thing to them, burial, house dedication, child naming ceremony, they will do anything. They will go any length. That was the most important to them. And if anybody died, the pastor in the church will find out whether he has paid all his dues. If he has not paid all his dues, they will tell the relative, we cannot bury the man because the man did not pay all his dues. And so his righteous will gather around and they will try to pay for him. After they are paid, then there will be a large gathering. They will write to people in different parts of the nation. They're going to do burial. And the people that are living from hand to mouth, the people that do not have any money to feed themselves, they will go and borrow money to buy cows. Then they will buy beans, buy rice, and buy gari, buy a lot of things. These people did not have money to educate their children. They did not have money to change their clothes. These are people that are wearing the same clothes all through the year. If their papa dies, if their mama dies, they will get the money. They will buy the car. They buy everything they can buy. Then they will get the dancer and get the drummers. And then they will be cooking and dancing and drumming. That was the scene in the church at that time. And everybody, whenever your papa dies, whenever your mama dies, that's what you do. No salvation. Nothing like being born again. No righteousness. And they didn't know Christ. Just church. Just church without Christianity. Eventually I became born again, and thank God immediately I became born again. All the games of the world I used to play, I loved games at that time very much. And one of my schoolmates just sang in the double quartet now, and he would know that I used to play badminton. Ọ̀kan nínú àwọn tí a jọ kàwé ni wọ́n kọrin tán báyìí láìpẹ́ yìí.
And I used to play badminton. Wọ́n sì mọ̀ wípé mo mọ̀ badminton àti ẹyin orí tábìlì. And then also the skills, you know, you get on the stick and you become tall like that, and I could use that thing and run about and even try to kick you while on that thing and playing that kind of game. Àtòríṣiríṣi eré egéle pé ká kúrú ká ga ká gun kí ká sọ̀ kalẹ̀ gbogbo rẹ̀ ni mo mọ̀ ṣe ń gbà náà. But when I became born again, mo dà tún bí. All those games of the world, gbogbo àwọn eré ayé yìí, together with the Ludo, pẹ̀lú gbogbo ká máa ta yòó Ludo, together with the local one you put there, you abuse their father, you say I will conquer you in this game, all the dirty things we used to say. The moment I became born again, all the games of the world, indoor games, outdoor games, all those things that made us rejoice before, I abandoned everything. That's what we're talking about in being born again. Gbogbo ọpọ ayò tó jẹ́ pé ó gbé síwájú wa ngbà náà, wọn ma soríṣiríṣi ọ̀rọ̀ pé wọn ó kọ́ lónìí ẹnu rẹ̀ onírun jẹ, wọn ó kọ́ bàbá rẹ̀ tí ń bẹ lọ́run yóò wá bọ̀ bẹ̀bẹ̀. Gbogbo nǹkan tá a máa ń sọ ngbà náà, nígbà tí mo dà tún bí, tọpọ ayò ni o ti ta ti lé ni o, mo pa gbogbo rẹ̀ tì. Mo sá ń pè ní dídà tún bí nìyí. When you are born again, bá dà tún bí, the games of the world, you are no more interested. Gbogbo ẹ̀yà ayé yìí kò ní wù ọ lórí mọ́. Not only that, èyí nìkan kọ́, after I became born again, bẹ́ẹ̀ tí mo dà tún bí, I lost my father. Bàbá mi kú. He died. Ó kú. And the people, àwọn èèyàn sì wá, in our town, ní ìlú wa, they were coming along. Wọ́n wá. They said, we are going to bury him. Wọ́n ní báyìí o, a ó sin. Knew what they meant. They wanted to dance. They wanted to drink. They wanted to eat. The people that had not eaten for some time, they went to purge their stomach. They wanted to do burial. I went in there. And then the casket was made. No wake keeping. Kò sí àìsàn àṣálẹ̀ kankan. I know some of you may, even if you are not born again, you are likely to run away from the church. Mo mọ̀ pé àwọn mìíràn ní ìtẹ̀bá ti dà tún bí ẹlẹ́sà kúrò lóòjọ́. If you are not a real child of God, kì í bá ṣojú lọ́wọ́ ọmọ Ọlọ́run. You are going to say if they cancel the ceremonies of the world. Ó ní bí wọ́n bá fagilé ayẹyẹ ayé. If they cancel the things we do in burial, fagilé àwọn tá à ń ṣe ní àkókò. We will not want to come to church again. Ẹ̀ ẹ̀ wá ṣọ́ọ̀ṣì mọ́. When you were in the church, you were not even born again, I'm not surprised you are going. Nígbà tó wà ní ṣọ́ọ̀ṣì gan, ò tíì dà tún bí ẹnu ìyàmí pé o fẹ́ kọ́. There was no way keeping. Kò sí àìsàn àṣálẹ́. There was no waste of money. Kò sí ìfowósòfò kankan. All that I did, ohun gbogbo tí mo ṣe. You know, I got people to dig the grave. A wá àwọn èèyàn tí yóò bá gbẹ́lẹ̀. And pull the corpse inside. A sì gbé òkú náà sílẹ̀. And after that had been done, bẹ́ẹ̀ ta parí eléyìí. Then I came back home. Mo padà wá sílẹ̀. But anybody eating rice, àwọn tó bá jẹrẹ sí ńkọ́. I said, if you are happy that my papa died, you can go and cook the rice, but I'm not happy. Mo ní tínú rẹ̀ bá dùn pé bàbá mi kú, o lè lọ ṣe rẹ̀sì kó máa jẹ, ṣùgbọ́n nù tèmi ò dúró. How are people wanting to eat akara and eat bread and all? I said, I don't have money for that. The man has died and it's now between him and God. I'm not going to waste money. The people I want to spend money on are the people that are now alive. Àwọn tí wọ́n wí pé a gbọ́dọ̀ jẹ àkàrà òkú yìí ńkọ́, mo ní ó dá eléyìí kì í ṣe ọjọ́ tèmi. Ohun tó kàn mí ni pé ohun tó wà láàrin bàbá mi àti Ọlọ́run ó wà lọ́rùn, ṣùgbọ́n ní tèmi o, àwọn tó wà láàyè mo fẹ́ náwó lé lórí. Because I didn't care for the comments of the world. Ó ní pé n kò bìkítà nípa ohun táyé ó sọ. Today there are people sitting down here today. Lónìí, àwọn kan wà tí wọ́n jókòó níwájú mi ní. Telling us they're Christians. Tí wọ́n sọ pé wọ́n jẹ́ Christians. Telling us they're born again. Tí wọ́n sọ pé wọ́n ti dà tún bí. And they're going to waste a fortune on burial. Gbogbo owó tí wọ́n ní láyé Ọlọ́run wọ́n sì fi ṣòfò lórí báńkì fún. You look at the money that some people who say they're Christians, what they are spending on burial. Owó tán mìíràn tó sọ fún jẹ́ Kristẹni iná lórí ìsìnkú. The whole salary of a year. Gbogbo owó ọdún kan tí wọ́n ti ń tù jọ. They are buying cow, they are buying rice, they are buying clothes, they are buying this, they are buying that. Wọ́n ara màlúù, wọ́n ara rẹsì, wọ́n ara aṣọ, wọ́n ara tibí, wọ́n ara tọ̀hún. And you find people in Lagos. Ó sì bí àwọn èèyàn ní ìlú Èkó níbí. They will travel for a long distance. Ó lọ sí ibi tó jìnà réré. And get people from all the districts. Wọ́n kó àwọn ìjọpọ̀ ní àwọn ẹkùn wa. My papa died. Bàbá mi kú. And so what? What concerns us is where has your papa gone? Ohun tó kàn wá ni ibi tí bàbá rẹ lọ. If your papa has gone to heaven, bí bàbá rẹ bá ti lọ sọ́run rere. Look at your rest, the rest of relatives who are not born again. Wo àwọn ará ilé yín tó kù tí o ti dàgbà sí. That's what is important. Èyí tó ṣe pàtàkì nìyí. And if your papa has gone to hell, bí bàbá rẹ bá sì ti lọ sọ́run àbáyé. If your papa cursed God before he died, bí bàbá rẹ bá fi Ọlọ́run ogún kó tó kú. If your papa did not know Jesus Christ, bí bàbá rẹ kò bá mọ Jésù Kristì. I'm wondering why you are happy.
Your papa is burning in hell. And here you take the salary of a whole year. And you are cooking rice and cooking this and cooking that. Sister, you are the one that is cooking at the retreat. And I know you know how to cook for multitude. My papa has died now. Will you not follow me to our village and go and cook for me there as you have cooked for our retreat? What are you cooking for when your papa has gone to hell? Arabirin mo mo yin pe eyin le ma nda no nje ni bi ipago wa e si mo nje oko ero se tori na baba mi se ku ni a ti fe dana lohun e dapo e tele mi ka lo so ki lo nto munu re dun pe baba re lo sorun apa. And then some of people, they begin to say, what kind of clothes are we going to wear? They go and buy special clothes, and they will wear that clothes. Their wife will wear the clothes, their children will wear the clothes, and the brothers and sisters in this city will wear the clothes. The world has come in, you are no more born again. Awon mi na si wa wi pe iru aso wo gan lo ye ka lo lojo na won ni o da aso bayi ni o aso yi lo ko wo o ni yawo wo o la won omo wo awon arabirin atakun wa tun pe aso kan na ni won jo wo bayi won wa lo won wa aso kan na aye ti wo nu ijo e. You find the people they call women coordinator, men coordinator, this coordinator, this coordinator, making agbada like this, making their egg dear like this. We deeper life people now, people we know us, that we're no more deeper Christian life ministry. We are now deeper life church, and we too, we can do burial. There you are, you have gone with the world. Bayo wa ri awon ti an pe ni alakoso awon obirin ati awon adari ekun awon gele nla nla ta riri awon agbada to je pon wole won ma ka lot won ma ka losi won wa wi pe nisin aye gan mo pe e deeper life na wa pe nisin o ati ku oni deeper Christian life ministry ati wa di ijo deeper bayi ati ti oluwa sile. It is love, not the world. Oni e ma se fere aye and the things that are in the world. Ati on tin be ninu aye. If any man, bi eni kene, now let me talk straight to you. Je n ba yin soro lona tara gan. By the grace of God, God raised me up as a pastor in this church. Nipa ore ofe olorun olorun gbe mi dide gege bi oluso agutan ijo. When I preach the word of God. Nipa iwa asu mo ngwa asu oro olorun. I don't care for overseer, I don't care for coordinator, I don't care for anybody. Mo ko bikita fun alabojuto kan, ko bikita fun adari ekun. When you hear the word of God, nipa to ba gbo oro olorun, and you say, but coordinator so and so did this, forget him, forget his practice. If he's worldly, forget him. Look at the word of God. Ti o si wa wi pe sugbon adari ekun lagbaja se bayi gbagbe nipa re gbagbe nipa ipo oye re gbagbe nipo nko nta ni na le se o ti fi oro lo so ti destroy the church in the world. O ton pa ijo ninu aye ru re. When those people in those churches hear the word of God, nipa ta won ni ninu ijo ta yi ba gboro lo. Oh, they say, but bishop so and so belongs to secret cult. Won ni sugbon bishop lagbaja omo ebe awo kan na la jo. Why is the young preacher telling us not to belong to secret cult? Bishop is there, why should I not be there? Ti odo mokunrin ni wasu yin so fun wa pe ka ma se gbe awo bishop gan wa nibe mi na wa nibe ki lo. You see that thing is coming into deeper life. That when we hear the word of God, and we hear that this is not according to the word of God, then we begin to call. Ah, so and so did it. And so what? Is Brasso and so Paul the apostle? Is Brasso and so John the beloved? Is Brasso and so Peter the apostle? Even though we or any angel preach any other gospel to you than that we are preaching, be accursed. This church is not built on any man. It's not built on any coordinator. It's not built on any overseer. Some of them stay here for some time, then they go. And thank God, even though they come, they go, we are still here. I said we are still here. I was just talking to the people in Ghana 2 days ago. I just came back yesterday. And I was telling them what I enjoy in this church. That if anybody has been in this church before, and then he goes away, if he comes back 10 years later, he will meet us preaching the same thing we preached 10 years before.
bá wa pé òun kan náà ta wá ṣẹ̀rẹ̀ ọdún mẹ́wàá sẹ́yìn là ń sọ síbẹ̀ lónìí. And you those who know me, you know that. Ẹyin tẹ̀sí mọ̀ mí ẹmọ eléyìí. While you are here, you will hear the sound word of God. Nígbà tí ẹ bá wà níyìí, ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yẹ kóró. If you leave, bí o bá wa lọ. And you say, well, I'm an Igbo man, I can't take that. If I want to do burial, I will do this way. And because of burial, you don't want heaven, you don't want grace, you don't want holiness, you don't want sound doctrine. Because, well, I'm an Igbo man, I will have to go. Well, if you go, if you come back 10 years later, if Jesus tarries, you'll meet us standing on the same teaching of the word of God. So why we paint me o gbogbo yi to ku ni mo gba sugbo pe ka ma siku ye ara Igbo ni omo ile Igbo ni mi n o fowo si nitori na to wa fi ijo sile nitori pe o fara mo oro Olorun o fe orun mo o fe ori ofe Olorun o fe igbala o fe iwa mimo to ba pada lo to wa di odun kewa leyin leyi to pada wa o ba wa ni pore Olorun a ma wa so nkan na. In James chapter 1 and verse 27. Ni Jacob ori kini ese keta din lo. Pure religion and undefiled before God and the Father is this: to visit the fatherless and widows in their affliction and to keep himself unspotted from the world. Isin mimo ati aileri niwaju Olorun ati baba ni eyi lati ma boju to awon alaini baba ati awon opo ninu iponju won ati lati para re mo lai laba won kuro ni aye. All the wedding ceremonies, gbogbo ayeye igbeyawo. Those of you who are old in this church, you will know when I got married. Eyin te ti pe ninu ijo yi e o mo gba ti mo se igbeyawo. You will remember I didn't even wear coat at the wedding. E o ran ti pe n o ti e wo coat nibi igbeyawo. You remember I just wore simple short sleeve shirt. E ri pe aso shirt alapa kukuru ni mo wo. Salvation is greater than wedding. Ìgbàlágájú ìgbéyàwó lọ. And when I got saved, I didn't have to dress in a gorgeous way to get saved. Nígbà tí mo sì dẹni ìgbàlà ń wò ní láti wọṣọ olówó ńlá kan tó mọ̀ pé mo ní bàlá. Sanctification is much more greater than wedding. Ìsọdí mímọ́ gaju ìgbéyàwó lọ lọ́nà. When I got sanctified, nígbà tí mo ní ìsọdí mímọ́, it was in a simple dress. Nínú aṣọ kan ìrẹ̀lẹ̀ ni. And talk about the baptism of the Holy Ghost. Ìtura sọ nípa ìbátísí tó mímọ́. Talk about the power from heaven. Sọ nípa agbára látòkè. Coming upon the life of a man. Ó ń wá sínú ayé ọkùnrin. And transforming your life and putting a dynamite within your soul. Sọ ayé rẹ dọ̀tun tó ń fi agbára lọ Ọlọ́run kúnnú ọkàn rẹ. It's greater than wedding. Ó di ìgbéyàwó lọ. And I do not see why a person that is wedding. Ó kò sì wá mọ ìdí tí ẹni tó ń ṣe ìgbéyàwó. Will go to the bank and borrow money. Yóò fi lọ sílé ìfowópamọ́ láti yáwó. And then begin to print all these plates. Yóò wá bẹ̀rẹ̀ sí í tẹ̀ sí orúkọ. And begin to print pictures on the plates. Yóò bẹ̀rẹ̀ sí í ti fi àwòrán rẹ̀ sára àwo náà. And begin to bring all rice and fry the chicken. Yóò bẹ̀rẹ̀ sí í ṣe rẹsì. Yóò máa kó adìyẹ tá a ti dín wá síbẹ̀. Young man, you are a poor man. Preserve your money for when you get into the marriage. Ọ̀dọ́mọkùnrin yìí kò mọ̀ sówó lápò rẹ̀. Tọ́jú owó rẹ̀ dìgbà tó níyàwó. You feed multitudes, you will not be able to feed yourself after the marriage. O fẹ́ bọ́ gbogbo ẹnu tí yóò wá síbẹ̀ o ní lè bọ́ ìyàwó rẹ lẹ́yìn ìgbéyàwó náà. This is what they do in the world. O tí wọ́n ṣe nínú ayé rèé. When I got married in this deeper life. Nígbà tí mo ṣègbéyàwó ní ìjọ deeper life yìí. As the people who were here. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tó wà ní ìyí. And by the grace of God. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. I didn't spend kobo. N ò ná kobo. As a brother that time came to me. Arákùnrin kan wá bá mi nígbà náà. And he said, "You are our teacher." Wọ́n ní ẹ̀yin olùkọ́ wa o. We know you don't like to spend money that way. Àmọ̀ kò ní fẹ́ náwó lọ́nà yìí. You want to spend all your money to print tracts. Pẹ̀ owó gbogbo owó yẹn fẹ́ fi máa tẹ̀wé ìpolongo ìrẹ́lẹ́ rẹ. Commit it to me. Ó ní ẹ tà lé mi lọ́wọ́. I will spend the money. Wọ́n náwó náà. I will do this, I will do that. Wọ́n ti fi wọ́n ṣe tọ̀hún. I said, "I don't need that." Mo ní n ò nílò eléyìí. I want to make practical what I'm teaching. Ohun tí mò ń kọ́ ni mo fẹ́ fi sójú ṣe gan. And if he had done that, if I saw him cook anything, I would have made announcement for nobody to eat that thing. Bó bá sì jẹ́ kó ṣe é ni kó ṣe ìrẹsì, wọ́n ṣe ìfilọ̀ pẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ jẹ́. We had a program before that time. A ṣe ìpàdé kan síwájú àkókò náà. And that was the Tafa Balewa Square Crusade. Èyí ni ìsọjí tá a ṣe ní Tafa Balewa Square. We wanted to do the follow-up. A fẹ́ ṣe ètò ìbẹ̀wò. And the follow-up happened to be the same Saturday that I was wedding. Ètò ìbẹ̀wò náà wá bọ́ sí ọjọ́ Sátidé tí mò ń ṣe ìgbéyàwó. We finished the wedding. Bá a ṣe parí ayẹyẹ ìgbéyàwó náà. And then I moved immediately to the place where I was doing the follow-up. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo wá síbi tá a gbé ń ṣe ètò ìbẹ̀wò náà. To still preach the message I needed to preach working for God. Mo wàásù ìwàásù rẹ kí n fi fún ni pé ká máa ṣiṣẹ́ fún Olúwa. That's the Christianity I know. Ìgbé ayé Christian. Any other kind of Christianity I don't know. Ayé Christian mìíràn kò mọ̀ nípa rẹ̀. By the grace of God,
God without children. Nítorí ọ̀fẹ́ Ọlọ́run àti bímọ. But we never get together with some believers, some brothers, coordinators and leaders to come and have naming ceremony. Ṣùgbọ́n a kò tí ì wá papọ̀ rí pẹ̀lú àwọn arákùnrin arábìnrin kan, àwọn adarí ẹkùn pa fẹ́ ṣe ayẹyẹ ìsọmọlórúkọ. The two boys we have. Àwọn ọ̀dọ́mọkùnrin méjì ta ni. While their mother was pregnant. Nígbà tí ìyàwó wà nínú oyún. Oh, we said if you deliver and the child is a boy. A ní bí ẹ bá bímọ ọmọ náà ti jẹ ọkùnrin. If it's a boy, we'll call the name Jeremiah. Tó bá jẹ́ ọkùnrin ni a ó forúkọ rẹ̀ ní Jeremiah. If it's a girl, we'll call her Janet. Tó bá jẹ́ obìnrin ni a ó pè ní Janet. Finished. Ó parí o. And then she delivered the boy. Nígbà tí wọ́n sì bí ọmọ náà ọmọ ọkùnrin. And from the first day, we just said that's Jeremiah. Nítorí náà lọ́jọ́ àkọ́kọ́ gan la ní Jeremiah. And we didn't have anybody coming and they want to eat, they want to drink Fanta. I don't even drink Fanta ordinary day. When am I going? Do I have time to drink Fanta? Báyà ò lẹ́nikẹ́ni láti wípé a ti dé o, àwọn ọba yín yọ̀, a fẹ́ jẹrẹsì, a fẹ́ mu Fanta. Ọjọ́ lásìkò wò é mu Fanta, gbọ́ mu ráyè Fanta. When the second boy was coming. Nígbà tí ọmọkùnrin kan ti ń bọ̀. We said if it's a boy, call him John. A ní bó bá jọ́kùnrin ni ká pè ní Jùmánù. If it's a girl, we still have a name, Janet, we have not used. Tó bá sì jóbìnrin ni a sì lórúkọ kan Janet tá a ti lò. We wanted J, but we are not going to put Judas or Jezebel. A fẹ́ Jé ṣùgbọ́n ò ní fi Judas tàbí Jezebeli síbẹ̀. And so when the second child came. Nítorí náà nígbà tí ọmọ kejì tó dé. We said his name is John. A ní Jùánù lórúkọ rẹ̀. And since that time they were born. Láti ìgbà tá a ti bí wọn. They've never done birthday. Wọn ò tí ì ṣe ayẹyẹ ọjọ́ ìbí rí lọ́jọ́ kan. Oh, they tell us when they were very young. Wọ́n máa ń sọ fún wa nígbà tí wọ́n wà ní kékeré. How are their children in our school? They are doing bad. They will say you are children of Christians. What's important is to be born again. Wọ́n ní àwọn ẹlẹgbẹ́ wa nílé ìwé wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn. Ó ní àrárá ilé yóò ṣe pàtàkì ẹ̀yin ọmọ kírísítẹ́nì nìyẹn. I tell you my example for you to know that I believe what I preach. I stand by what I preach. I practice what I preach. Mo sọ àpẹẹrẹ ìgbé ayé ẹbí mi fún yín kẹ́lẹ̀ mọ̀ wípé mo gba ohun tí mò ń sọ fún yín mo gbà gbọ́ mo dúró lé lórí mo sì ń dúró lórí. You see, there are people, they want to turn this church around. Ẹ mọ̀ àwọn kọ́wà tí wọ́n fẹ́ yí ìjọ yìí padà. They want to bring in the burial ceremony, naming ceremony, dedication ceremony. They want to bring in this and that. It is worldly. Wọ́n fẹ́ mú ayẹyẹ ìsìnkú, ayẹyẹ ìsọmọlórúkọ, ayẹyẹ ìsílé, gbogbo ayẹyẹ yìí wọ́n fẹ́ wá sínú ìjọ eléyìí jẹ́ ẹ̀ṣẹ̀. Just a few years ago. Ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn. My father-in-law died. Àna mi kú. We didn't go there and begin to spend deeper life money. A ò lọ síbẹ̀ ká bẹ̀rẹ̀ sí náwó òjọ deeper life. And begin to cook food and do that. Ká bẹ̀rẹ̀ sí ṣe oúnjẹ ká máa ṣe tí ń ṣe tọ̀hún. Except as I'm saying it now, the church did not know anything about it. There was no announcement. I didn't tell anybody privately or publicly. Àfi bí mo ṣe ń sọ nísìnyí, ìjọ ò mọ ohun kó nípa rẹ̀. N ò pe àwọn kan tí ò kọ̀ tàbí ní gbangba kí n sọ fún wọn pé bàbá ìyàwó mi. That's what we are talking about. Ó ń sọ nípa rẹ̀ nìyí. That if you want to be a Christian, be a Christian. Bàbá fẹ́ jẹ́ Kristẹni, jẹ́ Kristẹni. You know, if I had made announcement. Ó mọ̀ tí mo bá ti ṣe fílọ̀. In a cassette. Nínú cassette. And I said, this is what happened to me. Kí ni ohun tó mọ̀ ṣẹlẹ̀ sí mi rẹ̀. I lost my father-in-law. Bàbá ìyàwó mi kú. Let these people know that I'm the pastor of the biggest church in Africa. Ẹ jẹ́ kí àwọn èèyàn yìí mọ̀ pé mi lolùṣàgùn ìjọ tó tóbi jùlọ láfíríkà. Oh, the coordinators were made transport arrangements. Àwọn adarí ẹkùn wọn ṣètò òpè. They would have come there. Wọ́n wà síbẹ̀. That town will see a crowd they have never seen in their lives. Náà yóò rí irú èrò tí wọn ò rí rí láyé wọn. I didn't do that. Mo ṣe bẹ́ẹ̀. To make myself an example for you. Kí n lè fi ara mi jẹ́ àpẹẹrẹ fún yín. I live a simple life. Ibi ayé tó rọrùn ni mò ń bọ̀. If I live a simple life, why is it members of the church, workers in the church are bringing in worldliness? Bí mo bá ń gbégbé ayé tó rọrùn, kí ló wá pàtà àwọn ọmọ ìjọ àtàwọn òṣìṣẹ́ fi mú ìbárí ayé wọnú ìjọ? We need to repent of all these things. A gbọ́dọ̀ ronú padà kúrò ní gbogbo sọ́wọ́ yìí. And by the grace of God, we're going to stand together in Jesus' name. Nítorí ọ̀fẹ́ Ọlọ́run a ó sì dúró papọ̀ ní orúkọ Jésù. In James chapter 4 verse 4. Nínú Jacob orí kẹrin ẹsẹ̀ ìkẹrin. James chapter 4 verse 4. Jacob orí kẹrin ẹsẹ̀ ìkẹrin. The adulterers and adulteresses. Ẹ̀yin panṣágà ọkùnrin àti panṣágà obìnrin. Know ye not that friendship of the world is enmity with God? Ẹ kò mọ̀ pé ìbárí ayé ìṣọ̀tọ̀ Ọlọ́run ni. Whosoever therefore will be a friend of the world is the enemy of God. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá fẹ́ láti jẹ́
The Lord is calling us to be separated from the practices of the world. Separated from the customs of the world. Separated from all the traditions of the world. The eating and the drinking of the world. All the games of the world. The method of marriage in the world. The method, the pompous method of burial, funeral ceremony in the world. The dressing of the world. The Lord is calling us that you will cut your cord against and away from the world. Then we'll be able to serve the Lord without any distraction. That's what the Lord is calling us to. That we will be able to serve the Lord without any distraction. That leads us to the last point. Service unto God. If you are born again, you are not for the world. You are to serve the Lord. In Isaiah chapter 43. Isaiah chapter 43. Reading from verse 7. For everyone that is called by my name, for I have created him for my glory. I have formed him, yea, I have made him. I have called him, I have created him, I have formed him for my glory. In verse 21, these people have I formed for myself, they shall show forth my praise. The Lord is telling us that after you have come to know the Lord, what we need is to serve the Lord. In Psalm 116, verse 12, what shall I render unto the Lord for all his mercies and benefits toward me? That's the attitude of a person who is born again. I'm now a child of God. I've received the mercy of God. I am born again. What shall I render unto the Lord for all his benefits toward me? I will take the cup of salvation and call upon the name of the Lord. That means I will evangelize. I will tell people about the salvation of the Lord. And you should be asking yourself, now that you say you are born again, are you saved from sin? Are you separated from the world? Are you serving the Lord? Part of our service to the Lord, Malachi chapter 3. Malachi chapter 3, reading from verse 8. Will a man rob God? Yet ye have robbed me. But ye say, wherein have we robbed thee? In tithes and offerings. Our bringing tithes and offering to the Lord is not just that we want to do it. It's because as being born again, we are to serve the Lord in that way. And although the church is decentralized in different places, it is still one central church. Have you noticed the way the church is referred to in the New Testament? The church in Ephesus, one church. The church in Smyrna, one church. The church in Pergamos,
church. The church in Thyatira. The church in Sardis. The church in Philadelphia. The church in Laodicea. It's just one church. And although we come from different zones and different districts and different communities, it is a central church in Lagos. And so as it talks about tithes and offerings, although you are worshipping there, you are listening to the same central message, you put your tithes and offering here, you send it to the central church. But it says there are some people who have robbed God. He are cursed with a curse. But ye have robbed me even this whole nation. Bring ye all the tithes into the storehouse, that there may be meat in mine house, and prove me now herewith, says the Lord of hosts, if I will not open the windows of heaven and pour you out a blessing, that there shall not be room enough to receive it, and I will rebuke the devourer for your sake, that is, if you are serving the Lord with your material wealth, with your income, your tithes and offerings, if you are giving it properly and giving it fully, it says he will rebuke the devourer for your sake. And then it says he shall not devour thy fruits, the fruit of your ground, neither shall your vine cast her fruit before the time in the field, says the Lord of hosts. And all the nations of the all the nations shall call you blessed, for ye shall be a delightsome land, says the Lord of hosts. In verse 16, this is part of serving the Lord. Then they that feared the Lord spake often one to another, encouraging one another, admonishing one another, teaching one another, praying for one another, uplifting one another. That's part of our service to the Lord. You are encouraging the brethren who are getting discouraged. The people who are becoming worldly, you are warning them. The ones with one leg inside, one leg outside, you are telling them you better come in fully before the trumpet sounds. The ones that are lukewarm, you are encouraging them to be hot for the Lord. And they that fear the Lord speak one to another, and the Lord hearkened and heard it, and a book of remembrance was written before him for them that feared the Lord, and that thought upon his name, and they shall be mine, says the Lord of hosts. In that day when I make up my jewels, I will spare them as a man spareth his own son that serveth him. You serve the Lord. Then you are going about your evangelizing. You are telling people in your community they should come to know the Lord. As a man that has been blessed by God, saved by the grace of God, you are telling the people to come to know the Lord. Also, as a woman that has known the Lord, you are telling people, others around you, to come to know the Lord. Acts of the Apostles, chapter 8 and verse 4. Acts chapter 8, verse 4. Therefore, they that were scattered abroad went everywhere preaching the word. That
That's the central duty of your life. That's the consuming passion of your heart. That is the driving force of your career. You know that anywhere you go, anywhere you find yourself, the service of the Lord is to be central in your life. Preaching the word of God, telling other people about the Savior. You will not come to church empty handed. Neither will you come to the church single without another person coming with you. The challenge has come to us today to be separated from the world, to show the evidence we are saved from sin, and to render continual service unto the Lord. We should check up our Christian experiences. If we have lost our Christian experiences, then we need to come back to the Lord and bring this Christianity to the way Christianity was originally. Don't bring worldliness into the church, because if you do, the hand of the Lord can be heavy upon you. Let the church remain pure. Let the church remain holy. God is looking for a glorious church, without spot, without wrinkle, a church without the traditions of the world, people that are saved, people that are separated from the world, people that are serving the Lord. Let's rise up and talk to the Lord in prayer and say, yes Lord, I have heard your word. I tremble at the word of God. If you get angry, you are not born again. If you get angry at the preaching of the word of God, you are backsliding. If you cannot be rebuked and corrected anymore, you don't have grace in your life. Even Ahab was humble when he was rebuked. Come before the Lord in humility. Come before the Lord in contrition of heart. Come before the Lord in repentance. Say, Lord, I want to follow you. Oh Lord, I want to do your will. I want to serve you without sin, without the practices of the world, without the tradition of the world, without all the things of the world the people are trying to bring in. Serve the Lord. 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 With all your strength, with all your mind, with everything that you have, serve the Lord. How about your tithes and offerings? How about your tithes and offerings? How about your tithes and offerings? Are you still honoring the Lord with your substance? How about your voice? Are you singing to glorify God? Are you preaching to bring souls into the kingdom? Are you separated from the world? Are you totally separated from the world? Or are you one leg inside and one leg outside? Don't dilute the gospel. Don't pollute the gospel. Don't mix worldliness with the gospel. Don't bring the world into the church. Don't carry our brothers and sisters to the world. All the styles of dressing in the world, don't bring it into the church. All the marriage of the world, funerals of the world, dedication of house in the world, drinking and smoking in the world,
the way of marriage in the world, girlfriend, boyfriend in the world, buying clothes for other people's wives, giving money privately to somebody else's wife, making the wife of other people to be pregnant and covering it all. All the kind of birthday parties of the world. Let the world remain in the world. Let the church be separated from the world. Let the church be separated from the world. Love not the world. Neither the things that are in the world. If any man loves the world, the love of the Father is not in him. The time is short. The time is short. The time is short. Whatever restitution you have to make, make it now. Whatever reformation has to come to your life, let it be done now. Whatever change has to be made, make it now. Whatever cleansing we need, do it now. Come out from among them. And be you separate, says the Lord. Then I will receive you. And you will be my fathers. You shall be my sons and daughters. And I will be your father, says the Lord Almighty. Be not unequally yoked together with the world, with the unbelievers.